why we dey here. Oh yeah, oh yeah, oh yeah, everybody, oh yeah, ẹlanu pé Jésù. Ó fi mọ́lẹ̀ bóra bí aṣọ wòsì. Ẹ sọ wípé wetin dem dey call fi ẹgbà mo ti mọ Jésù. Why me I go dey fi ẹgbà mo ti gba Jésù. Ẹlanu ẹkọrin yé. Wetin dem dey call fi ẹgbà mo ti mọ Jésù. Gbà mo ti mọ Jésù o yé. Why me I go dey fi ẹgbà mo ti gba Jésù. Èmi yóò gbójú mi sókè sórí òkè wọn nìyí. Níbo ni ìrànlọ́wọ́ mi wà ti wá? Ìrànlọ́wọ́ mi tó wọ́n Olúwa wá tó dá ọ̀run òun wáyé. Wetin dem dey call fi ẹ̀gbá mo ti mọ Jésù. Yé yé yé, why me I go dey fi ẹ̀gbá mo ti gba Jésù. Ẹ lanu ẹ̀kọ́.